Àwọn ohun tí a fẹ́ gbéyẹ̀wò nínú fọ́nrán yìí ni àwọn kókó ọ̀rọ̀ tó ṣe pàtàkì pátákí nínú ìtàn ìsàlẹ̀ Èkó. A ní láti ṣàlàyé pé a ò fi àlàyé wa lórí ìkànnì yìí. A ò fi àlàyé wa lórí ìkànnì yìí pàtàn fún ọba torí a ò tó pìtàn fún ọba bí kò ṣe láti fi ohùn sílẹ̀ fún àwọn ìwé tí ń bọ̀ lẹ́yìn kí wọ́n lè mọ òkodoro ọ̀rọ̀ kí wọ́n sì lè mọ ìyàtọ̀ tí ó wà nínú àlọ́pípa àti ojúlówó ìtàn ìsàlẹ̀ Èkó. Àwọn kókó tí a ó gbé yẹ̀wò nínú fọ́nrán yìí ni àwọn kókó ọ̀rọ̀ bíi ìtàn erelú kútì, olóyè oshòdì tí wọ́n wá láti tápà, tí wọ́n àpàjù olóyè oshòdì àtàbá débẹ̀ a máa ṣe sọ̀rọ̀ nípa àárín ibẹ̀ yẹn, àti àwọn ìlú ìṣẹ̀mbáyé nínú Èkó àti ẹni tí ó tẹ̀ wọ́n dó. Ìbéèrè tí ó gún wa ní kẹ́ṣẹ́ láti fẹ́ sọ̀rọ̀ nípa erelú kútì ni pé ṣé ẹ mọ̀ pé ọ̀kan lára àwọn ọmọ mẹ́ta tí àdókẹ̀mẹ́ bí ni erelú kútì tí a sì ti ṣàlàyé ṣáájú nínú apá kìíní àti apá kejì fọ́nrán yìí pé ọmọ obìnrin ni. Ìbéèrè wa ni pé níwọ̀n ìgbà tí ó jẹ́ pé ọ̀kan lára àwọn ọmọ ẹ̀ ló bí àwọn jáǹtìrẹ ọba láàfin Eléko, níwọ̀n ìgbà tó sì jẹ́ pé kò ṣeé ṣe kí obìnrin bímọ láì ní ọkọ, èyí ló mú wa bèrè ìbéèrè náà pé ta ni ọkọ erelú kútì, ta ni ọkọ erelú kútì. Ni yóò mú wa wọ inú ìtàn náà lọ. Ìtàn sọ pé ní àsìkò ọba Kíṣẹmọ́yìn, ó ní arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Alagba. Òun ni Adífálà láàfin nígbà náà, olóyè sì ni ní ààfin Akíṣẹmọ́yìn nígbà náà. Ìtàn sọ pé ìlú Iléṣà ni Alagba ti wá, kódà ìtàn fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó wà lára àwọn ààyò ọba Kíṣẹmọ́yìn nígbà náà láàrin àwọn olóyè tó kù. Kódà ìtàn fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọba Kíṣẹmọ́yìn kọ́ ìjà ti ẹ̀fun ní ìlú Ìdúmọ̀tà nígbà náà. Kí ló wá bá à ń fẹ́ra ẹni wá láàrin àbúrò Akíṣẹmọ́yìn ìyẹn ni erelú kútì àti Alagba? Ohun tí ó ṣẹlẹ̀ ni pé lẹ́yìn tí àwọn òyìnbó potokí ti kọ́ ààfin tuntun fún ọba Kíṣẹmọ́yìn ìyẹn ni ààfin ìga ìdúró ìgọràn gẹ́gẹ́ bí ẹ̀bùn, Alagba ó pinnu láti padà sí ìlú ẹ̀ ìyẹn ni Iléṣà. Ọba wa wò pé pẹ̀lú iṣẹ́ takuntakun tí arákùnrin yìí ṣe fún òun, ó yẹ kí òun dá lọ́lá. Ọba Kíṣẹmọ́yìn sì pinnu láti fi ọ̀kan lára àwọn ọmọ obìnrin láàfin láti jíǹkì arákùnrin náà. Gbogbo ìgbà tí wọ́n sọ̀rọ̀ ni erelú kútì kọjá, ó sì ká ọ̀rọ̀ náà mọ́ wọn lẹ́nu. Ṣùgbọ́n ìgbà tó yá, ó lọ bá ọba Kíṣẹmọ́yìn pé òun nífẹ̀ẹ́ láti fẹ́ Alagba, ìyẹn tí Alagba gan wá fẹ́ òun ọba, tí inú ẹ̀ dùn tí ó sì fọwọ́ sí irú ìgbésẹ̀ yìí. Báyìí ni olóyè láàfin tí ó ṣe di àna ọba. Ọba Kíṣẹmọ́yìn bí a ṣe sọ, ó fi erelú kútì lé Alagba lọ́wọ́ ni ọkọ bá mọ ojú aya, tí aya náà tí ó sì mọ ojú ọkọ ni gẹ́gẹ́ bá ṣe rẹ́gí. Èso tí ó jáde lára igi Alagba àti erelú kútì ló bí Ologunkutere àti Ṣòókù. Ologunkutere ló wá bí àwọn jáǹtìrẹrẹ ọba bíi Ẹṣiloku, Àdèlé, ọba Olúkọ̀yà, ọba Olúsì, ọba Akíolú àti Akítóyè. Kódà a lè sọ yanya pé erelú kútì tó dé òní, ọ̀yẹn tó dé òní, ọba Dòsùnmú ló bí wọn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Akítóyè ló bí ọba Dòsùnmú? Ìtàn ọ̀rújú kókó kejì tí a tún ní láti tan ìmọ́lẹ̀ sí ni ìtàn Oshòdì Tápà, ìyẹn ni
LADUNJI TÁPÀ àwọn kan a máa pè ní LUWANJI. Àwọn ìwé ìtàn kan LUWANJI ni wọ́n kọ síbẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn LADUNJI TÁPÀ ni orúkọ arákùnrin náà. Bí a bá ń pa ìtàn nípa ìkú tí a ò bá tí mẹnuba arákùnrin yìí, ìtàn ò tí pé, ó dàbí ẹni tí ó ti wo oríṣiríṣi ìran ni tí kò sì tí wo ìran gẹ̀lẹ̀dẹ̀. Onítàn kò tí wo ìran kankan torí gẹ̀lẹ̀dẹ̀ òun ni òpin ìran. Ìtàn sọ pé láti pínísín ni wọ́n ti fẹ́ ta olóyè balógun LADUNJI tí a mọ̀ sí OSHÒDÌ TÁPÀ sóko ẹrú àwọn òyìnbó pótókí. A ní láti tàn án mọ̀ pé ọmọ tápà lè ń pe tí a mọ̀ sí nupé ni arákùnrin tí à ń sọ rẹ̀ yìí. Wọ́n kò ti pa àwọn òbí rẹ̀ kí wọ́n kàn dí mọ́ ẹrù lọ sílẹ̀ Amẹ́ríkà lókù. Orí bá a ṣe ló bá ríbi sá mọ́ àwọn olówó ẹrú náà lọ́wọ́, ó sì sàátọ ọba ẹ̀ṣinlokùn lọ. Ọba ẹ̀ṣinlokùn ló wá tọ́ láti pínísẹ́ tí ó fi dàgbà bí ọmọ sì ni ẹ̀ṣinlokùn mú. Nígbà tí ó dàgbà, òun náà bẹ̀rẹ̀ sí ṣòwò ẹrú, ó sì mọ àpadé àti àlòdé òwò náà. Gbà tí ó yá, àwọn òyìnbó pótókí wọ́n lọ bá ẹ̀ṣinlokùn, ìyẹn àwọn òyìnbó pótókí tí ń bá ẹ̀ṣinlokùn ṣòwò nígbà náà. Wọ́n sọ fún un pé kí ó mú ọmọ méjì fún àwọn, kí àwọn mú wọn lọ sí ilẹ̀ Amẹ́ríkà. Ṣùgbọ́n dípò kí ẹ̀ṣinlokùn fún wọn ní ọmọ bíbí inú ẹ̀ tàbí àwọn ìyẹ̀kan àbí mọ̀lẹ́bí ẹ̀, níṣe ló rò pé bóyá wọ́n fẹ́ fi wọ́n ṣerú ní ilẹ̀ Amẹ́ríkà ni. Ìdí rèé tí ó fi yan LADUNJI àti arákùnrin kan tí a mọ̀ sí Dada Antonio pé kí ó tẹ̀lé àwọn òyìnbó pótókí náà lọ sí ìlú Amẹ́ríkà. Ṣùgbọ́n kò mọ̀ pé ẹ̀bùn oríire ńlá ni òun fún LADUNJI àti ọ̀gbẹ́ni Dada yìí. Nígbà tí wọ́n dé ìlú Amẹ́ríkà, LADUNJI ríṣẹ́ sí ọ̀dọ̀ òyìnbó kan tí ń jẹ́ Mẹ́sà GLGSA gẹ́gẹ́ bí aṣojú àti ẹni tí ń gba owó òde. Èyí ló sì sọ LADUNJI di olówó, ọlọ́rọ̀ àti èèyàn pàtàkì. Nígbà tí ó fi padà àti ó máa padà sí Èkó, ọba kínṣe mọ́ ìṣẹ̀mọ̀ pé ó ti lówó, ó sì ti owó, ó ti lówó, ó ti dèèyàn. Ọba kínṣe mọ́ fi jẹ oyè. Kódà ìtàn sọ pé òun ni ọba fún ní àṣẹ láti máa ṣọ́ ìyàwó ọba nígbà náà láàfin, débi pé òun nìkan ló lè wọ iyàrá olórí nígbà náà. Nígbà tí ẹ̀ṣinlokùn wàjà, LADUNJI ò torí ẹ̀ má ṣe dáadáa sí àwọn ọmọ olóore ẹ̀. Ìdèwò ojúlaré ló jẹ lẹ́yìn tí ẹ̀ṣinlokùn wàjà. LADUNJI sìn, nígbà tí òun náà sì wàjà, kò sọ́kọ́ pé ó yẹ lóyè. Ṣùgbọ́n ìtàn sọ pé nígbà náà olóòtú ìdìbò ni ó máa ń fi ọba jẹ Lékòó. Kò sọ́kọ́ sì rí ọ̀tá olóòtú òdìbò ni. Ẹ̀sùn tí elétú òdìbò fi kàn ni pé kò sọ kọ́ fẹ́ máa fẹ́ ìyàwó tí elétú òdìbò fẹ́ fẹ́. Èyí ló sì mú kí elétú òdìbò fi àjùlọ hàn kò sọ́kọ́, tí ó sì lo agbára ẹ̀ lo ipò ẹ̀ fi ọba olúwọlé jẹ ní ọdún 1836. Èyí ló fa ìjà láàrin kò sọ́kọ́ àti ọba olúwọlé àti elétú òdìbò nígbà náà. A ti sọ nínú apá kejì fọ́nrán yìí, ẹ lọ gbọ́ apá kejì fọ́nrán yìí dáadáa kí ìtàn ìjà náà lè yé yín. Ṣùgbọ́n a sọ ráńpẹ́ torí kò sí bá a ṣe máa ṣe tí a ò ní wọnú padà sínú ìtàn náà. Nígbà tí Akintóye dorí ìtẹ́, ó sọ fún olóyè LADUNJI OSHÒDÌ pé kí ó wá kùsọ́kọ́ lọ. Gbà tó wá lọ, Ọlọ́run fún un ṣe, ó sì rí kùsọ́kọ́. Kùsọ́kọ́ sì dẹ̀yìnbọ̀ Sékò. Kùsọ́kọ́ dẹ̀yìnbọ̀, ó dẹ̀yìnbọ̀ Sékò. Fún ìdí èyí, elétò òdìbò ó mọ̀ pé Èkó ò lè gba àwọn méjèèjì dandan. Òun ni kí ó fi Èkó lẹ̀. Elétò òdìbò sá kúrò Lékòó kété tí kùsọ́kọ́ wọ Èkó. Ṣé ẹ mọ̀ pé nínú apá
ke apa keji fọ́nrán yìí a ti ní àwọn eléyìí tí ó dìbò àtàwọn olóyè kan ti sọ fún kí tó yẹ pé kó má jẹ́ kí kò sọ́kọ́ wọ ìlú mo tún ní láti padà síbẹ̀ kó lè yí wa. Fún ìdí èyí a má fọ̀rọ̀ gùn ogun bẹ́ sílẹ̀ láàrin kò sọ́kọ́ àti òdodo kí tó yẹ tí olóyè Oshòdì sì dúró lẹ́yìn kò sọ́kọ́ gbágbá ṣe ẹ̀ mọ̀ pé olóore ẹ̀ ni ẹṣinlo tó jẹ́ bàbá kò sọ́kọ́ jẹ́. Akíntóyè sì ránṣẹ́ sí elétò òdìbò pé kó dẹ̀yìn bọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun láyé lógun olómi ó ṣe bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́. Ogun yìí ó lé kínka ogun yìí ń gbóná jọjọ ogun tí ó lo ọ̀sẹ̀ mẹ́ta gbáko nínú ogun yìí ni wọ́n ti mú elétò òdìbò tí wọ́n sì pa á. Nígbà tí elétò òdìbò ti kú dandan òun ni kí Tóyè sá kúrò lẹ́kọ̀ọ́. Akíntóyè pakitímọ́lẹ̀ ó sá lọ sí Abẹ́òkúta nílùú ìyá ẹ̀. Kò sọ́kọ́ kú ti gbọ́ pé Akíntóyè ti ń sá lọ ó bá rán Ládúnjì ìyẹn nì balógun tápà pé kí ó lọ pa kí ó sì pé orí ẹ̀ wá bá òun. Lóòótọ́ olóyè Ládúnjì ìyẹn Oshòdì tápà mú Akíntóyè ní àgbò yìí ìyẹn nì lọ́nà ṣùgbọ́n kàkà kí ó pa níṣe ni ó ní kí ó máa lọ. Olóyè sí olóyè balógun Oshòdì ó sì lọ sílé ó sọ fún kò sọ́kọ́ pé níṣe ni Akíntóyè fi ògùn kun àwọn ní oorun tí àwọn sì sùn lọ fọnfọn tí ó sì bá tiẹ̀ lọ. Báyìí ni kò sọ́kọ́ ṣe dé orí àpèrè o. Ìgbà tó dé orí àpèrè ó fi Oshòdì ó fi jẹ oyè àbàgbọ́n. Lẹ́kọ̀ọ́ àwọn àbàgbọ́n ni wọ́n lọ máa ń ṣojú ohun tó bá ní ṣe pẹ̀lú ogun àti ìṣọ́ ààfin ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó fi jẹ oyè àbàgbọ́n. Akíntóyè kàn sí àwọn òyìnbó pìrìtìkó pé kí wọ́n dá òun padà sórí àpèrè bàbá òun o. Ṣé mọ̀ ó ti sá kúrò nílùú. Àwọn British sì pe àpérò ní oṣù kọkànlá ọdún 1851 láti yọ kò sọ́kọ́ lóyè. Lógun bá tún bẹ́ sílẹ̀ àwọn òyìnbó bẹ̀rẹ̀ sí gbógun wọ ÌSÀLÈ ÈKÓ. Wọ́n bẹ̀rẹ̀ sí kó ìbọn wọlé ní kíkankíkan wọ́n sì borí kò sọ́kọ́. Ni kò sọ́kọ́ bá fi sá lọ sí ẹ̀pẹ́ pẹ̀lú ọmọ ogun ẹ̀ pẹ̀lú olóyè Oshòdì Ládúnjì tápà ní alẹ́ ọjọ́ kẹtàlá oṣù kẹjọ ọdún 1853. Akíntóyè sì padà sórí àpèrè ó sì kú ní ọdún 1853 tí ọba Dòsùnmù sì gorí àpèrè. Ṣùgbọ́n ìtàn sọ pé Èkó ÌSÀLÈ ÈKÓ ò sí ìfararọ náà torí kò sọ́kọ́ àti balógun tápà ṣì ń gbé ogun wọlé láti ẹ̀pẹ́ àtàwọn agbègbè tó wọ ÌSÀLÈ ÈKÓ. Wọ́n sì ń ja ogun àwọn ìjà díẹ̀díẹ̀ sì ń wọnú ÌSÀLÈ ÈKÓ. Ìgbà tó yá Oshòdì tápà wọ́n wá ọ̀nà láti fi òpin sí ìjà tí ń ṣẹlẹ̀ yìí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n buwọ́ lu ìwé o. Wọ́n buwọ́ lu ìwé àlàáfíà pé àlàáfíà yóò jọba ní ÌSÀLÈ ÈKÓ. Nígbà tí ó di ọdún 1862 òsọ́kọ́ dẹ̀yìnbọ̀ pẹ̀lú Oshòdì ìyẹn Oshòdì tápà wọ́n sì buwọ́ lu ìwé pé kò ní sí ìjà mọ́ ní ÌSÀLÈ ÈKÓ. Tápà náà sì tẹ̀dó sí ẹ̀pẹ́ tẹ̀dó pẹ̀lú àwọn èèyàn ẹ̀ àwọn ẹbí àwọn ará ẹ̀ wọ́n tẹ̀dó sí ẹ̀pẹ́ tẹ̀dó. Wọ́n sì fun ní oyè ọlọ́jà ti ereko. Nígbà tí ó yá wọ́n ní kí arómirẹ́ ṣe mọ̀ pé ṣe ìrántí arómirẹ́ àwọn tó ni ilẹ̀ nìyẹn. Wọ́n ní kí arómirẹ́ fún tápà ní apá kan ilẹ̀ ẹ̀pẹ́tẹ̀dó pé kí ó fún òun àti àwọn ẹbí ẹ̀ àti àwọn ará tí wọ́n jọ wá láti ẹ̀pẹ́tẹ̀dó. Fún ìdí èyí a lè sọ yaya pé olóyè balógun Oshòdì tápà ni wọ́n mú àlàáfíà padà sí ÌSÀLÈ ÈKÓ. Ṣẹ̀sì wá rí pé ipa wọn nínú ní ÌSÀLÈ ÈKÓ kò ṣe é fi ọwọ́ rọ́ sẹ́yìn. Nígbà tí olóyè balógun Oshòdì yẹn tèní tí wọ́n sọ pé bàbá àwọn tápà ni àwọn kan jáde wọn ní ààrẹ ń ṣe Yorùbá bí ìtàn ṣe rí nìyẹn. Ìran tápà ló wá ń jì tí wọ́n wá láti ilẹ̀ Nupe ìyẹn léǹpe tápà léǹpe ni balógun Oshòdì. Ìran wọn sì ni ó sì ń jẹ balógun
di oni oloni tori oye won ni lati ibere ojo le kun idi eyi ologun oloye balogun omo ti won so yo tumo si pe awon tabi bi awon kan se nso pe se tapa na tun ni le leko ni se kini ko nse be o sugbon ito won leko mo ni gbagbe ni asi ni lati idi e mule pe awon na won si se gudugudu meje ya ya mefa ni ìsàlẹ̀ ẹ̀kọ́ ẹ ṣe tí ẹ ń bá wa ká lọ ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ sì tẹ agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ lè mọ ìgbà tí a bá fi fọ́ tuntun sí orí ìkànnì yìí ẹ ṣe